Ọjọ́ kan pẹ̀lú. Ó ṣe biribiri. In fact, mo ní ó yẹ kí n lè dé ọ̀dọ̀ yín o ni mo fi rí ní orí ìjókòó. Báwo lẹ rí tìí? Àwọn dáàdì nǹkan. Wọ́n wà. Everybody are fine. Báwo ni gbogbo ẹ̀? A rí yín ní chọ́ọ̀chì ní ọjọ́ Sunday. O mo ṣe ní kí n wá wòyìn pé ṣé kò sí anything. Àríwájú. Mo ṣáà wà wọ́ndà bọ́ ṣe ń kọ yín láàrin akọrin yẹn. Sí níbẹ̀, gbogbo bá a ṣe ṣe program, wọ́n kọrin ní wa gbọ́rẹ́ ní ìṣewàsù. Mi ò rí níbẹ̀, wọ́n pẹ́ mo ní láti dé ọ̀dọ̀ yín lè ní pé kí ló ṣẹlẹ̀ ṣe ń gan. Rama, ṣé kò sí? Kí ni nǹkan tó ṣe? Ẹ bá mi sọ̀rọ̀. Láti mi lè pa ọkùnrin. Kẹ́rẹ́ ti dé, mo fẹ́ràn láti lè sọ kò fún mi ní ìṣẹ́lẹ̀ a rí pé èsìtẹ́ ilé jáde nínú ẹ̀lẹ́dẹ́ fún wọn pọ̀ tó máa ń bí inú gbogbo níjẹ́ sunday òun ìjà wá ṣẹ́ pé ìdáná tán ní ayé ojú ìjẹ́ pé ká má bí inú kíní kan kí tó rájú gbò yín ẹ̀ẹ̀mí kí ni ìgbájú ni ojú mi lè fi. Omi kọ́ sáré wá sí mi lọ́kàn pé mo fẹ́ ní kòtò mo rí dé kòtò. Mo yẹ sí máa ń sọ fún pé máa wọ ẹ̀bà jẹ́jú sí ààyò wọ́n ní ìsinmi ọkàn. Kí ni kó máa wọ àwọn àtẹ bá wù ìwà ìrẹ̀lẹ̀? In fact, bẹ́ẹ̀ ṣe máa ṣe pẹ̀lú mọ́mì church tí inú yá máa dùn. Ó wù èmi náà nu ẹbí mi. Mo sọ pé ìrẹ̀lẹ̀ ni mo fẹ́ fún bí ẹyin gẹ́gẹ́ bí ẹyin ṣe ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí máa fi kọ́ wa nínú bíbélì tí pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ gbà. Ẹ̀mí ìbínú ò dáa, bẹ̀ ṣe ní sùúrù tó. Ṣeré sísà. Ẹ máa sọ̀rọ̀ jù. Níbi tí àìsàn ò yẹ. Ṣeré Bélì sọ wípé àwọn tí à ń bá dìjà kadì wọn kì í ṣe ẹ̀jẹ̀ tàbí rárá. Ìyẹn ni wípé àwọn ẹ̀mí kan ni. Irú àwọn ẹ̀mí bẹ́ẹ̀ dẹ̀ rí a ní láti lé wọn jáde. Ṣé wàá rí yín gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ẹni ojúṣe tó pọ̀ láti ṣe? Ẹ gbọ́ mi máa. Tẹ bá wèwé mọ́ nínú ìwé Matthew láti bí verse 13 yẹn. Bíbélì jẹ́ kó yí wa wípé àwa ni iyọ̀ ayé. Ó tẹ̀síwájú, ó ní ẹ̀yin náà tún ni ìmọ́lẹ̀ ayé. Ìyẹn ni wípé gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, a ní láti jẹ́ kí ìwà wa kó fa àwọn èèyàn wá. Ṣé ẹ rí ta létí bá gbogbo yín lójú? Because that would be bad. Ẹ gbọ́dọ̀ ṣe. Because that would be bad. Jésù kọ abẹ́ débi ìbínú. Ó jẹ́ kó yé wa wípé tí wọ́n bá tè wá gbá wa létí ọ̀tún ibi tó wọ́ọ̀sì dé nìyẹn ká kọ tòsí sí wọn. Tí wọ́n wá béèrè aṣọ wa ó ní ká fún wọn lágbádá wa pẹ̀lú. Jésù ń jẹ́ kó yé wa wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí a ní láti ṣe fún àwọn aláìgbàgbọ́ láti rí òun nínú ayé wa. Ìyẹn la ti fi Kristi hàn. Yóò wọ́n lè búkún ẹ̀yẹ́wọ́ nìyẹn kí ọkùnrin náà tẹ̀sán òsì yìí. Ṣé kò ń bá ṣe ní ayọ̀? Ọ̀rẹ́ burúkú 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 ọ̀rẹ